rẹ ni ojúmọ́ rẹ lọ́mọ lọ́dẹ tòní o Olúwatóyìn aya Ògúnṣòwò màmá lọ́mọ lọ́jọ́ òbí tòní o koríko jẹ́ òpẹ́ láyé ajídèwé gbẹ́kọ̀ ẹ̀ lírí àgọ́rá kò tì gbìn bẹ́yẹ ológo ṣẹ́ bá pẹ́ nígbó àdàgbé èwe ìwọ ọmọ dàgbé èwe lọ nínú ọlá Olúwa ọdọọdún là rórógbó ọdọọdún là ráùsà ọdọọdún là rọmọbì lórí àtẹ bọ́dún bá ti dé pèrè fún àmàwọ̀ tutù wá sílé ayé òsọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí ọdọọdún sápẹ́rúwé ọdọọdún ni roko ń sọgbọn ọdọọdún la bí yáyà ẹ̀sà àádọ́ta òjòjò níṣòwò kọ́mọ́lẹ̀ mẹ́jà kòkòkò làárọ̀ tá a lè ara pápá ńlá gbẹ́tù ara fídà ti rẹ́fẹ̀ẹ́.